Oruko mi ni Folayan Oloye. Lati omo Akure omo Ondo se lemi ni ilu Akure gangan. Bon, mo ise ni Vitabiotics Pharmaceutical Company. Kinto akaisan to bere se se mi. Mo le ti stop tori sickness o je kin le lo ibi se mo. Lati gba yen kederi. Orisirisi test orisirisi mo ti lo si loot mo ti lo si orisirisi hospital kakiri. Awon ye test mo ti se. Sugbon gbogbo e na ko mu. At the end of the day, mo wa eni I know our doctor to wan toju mi sin. O ti ko sowo mo. O ti re won toju won continue treatment mi mo. Sugbon nu awon doctor yen eni kan lo wa se mi la lo wa introduce ogun na gish for me pe ki ma lo nle. Igba ti mo le tin lo ogun yen gba yen o mo ri pe o relief mi. Sugbon lati bi osu kan sin pa o ju meji mi orowo ra ogun yen mo sickness e ti wan para seyin to se bi gangan sin ni pe owo mi o ti e le fi mu anything mi o le brush fun mi won brush fun mi lo nje mi awon ke ni won we fun mi ni won gbe mi to ni won gbe mi se gbo nkan ni mo so nitori e ejo nitori olohun mo nbe gbogbo omo Nigeria patapata ko njo ko sanu mi kin ti e ro ma ara ogun yin so that ara mi a le iya ma le para fun mi ma le ma lo si bi se awon mo wa nle ti mo se ntoju ko njo nitori olohun ko sanu mi tori ko si nkan ti mo fe ko si ti mo fe gba mo nsin tori gbogbo awon to nsanu mi na lo si o ti re gbogbo o ti re gbogbo eyan o ti awon ti ore mi gbogbo awon to nsanu mi o ti re won tori e bo fe ni kin gbogbo paru so mo Nigeria patapata ko njo ko ran mi lowo nitori olohun kin le ri owo ra ogun kin le ma lo rada so that ara mi atun le ya ma ni pada bo sipo ma le ma sise mi lo bo se ki ma se ejo wo anu ni mo fe latodo yin e ko ma ejo nitori olohun ran mi lowo kin le ro ra ogun ti mo nlo yen company mo ba ise pharmaceutical company machinist le industrial machinist mo se part machine all those to ba baje lara machine mi ni mo ba won se ni company ti mo wa Vitabiotics mo ti se ti di code pa isan da bi joko ti mi o le lomo won ran mi lowo ni won ba ti won contract basis ni se temi nbe but ni won ba ti won won gbiyanju but igba ti mo le ti pepe ko won tu won fun mi lowo na titi di March odun yin but o ya ti mi o le lo bi se na won ti fun mi lowo yen March na wa so pe ta ba ti wa ya patapata mo le ma pada bo na bi stop owo gbogbo don test mo se ni luju ni gbogbo da hospital nigba ti mo se test ni luju titi won tun gbe mi lo Ondo se mo lo si general hospital me gba to lati general hospital ni Akure mo lo bi ose kan nbe sibe sibe na won ni won refer mi lo si FMC Owo same thing na won tun ni kin lo si hospital kini ni Adu Ekiti afẹ Babalola ki lo se test 150,000 sibe sibe na kò sí nǹkan kan tá a rí mbẹ but mo ti mo ṣá mọ ni pé iṣan ọwọ mi iṣu ẹsẹ ó ń fà mí mi ò lè tọ bí tọ́ bá ń wẹ̀ fún mi gan bí pé yí ẹ̀pẹ́ wà ní gbogbo ara mi tọ́ bá fi kọ̀ọ̀kan gbó ni àtọwọ́ àtẹsẹ̀ mi bí mo ṣe wà yín sìn tí bá fẹ́ tọ̀ wọ́n máa gbé mi lọ́tọ̀ ni tí bá fẹ́ brush wọ́n máa brush fún mi ni bá fẹ́ jẹun wọ́n máa nù mí bí ọmọ kékeré ni gbogbo ẹ ẹjọ ẹ má jẹ́ kí n kú báyìí o ẹjọ ẹ ràn mí lọ́wọ́ torí ọlọ́run tó wá ti fẹ́ tó wá ti dọ́ tó kàn báyìí wọn ò rí nǹkan gbogbo test tí mo ṣe wà lọ́wọ́ mi ní ti lùtù o ní ti general hospital Àkúrẹ́ o mo tún lọ sí private hospital mi mo lọ sí àìmọye private hospital lẹ́kọ̀ọ́ náà ṣùgbọ́n oògùn longrish tí mo wá lò mo rí pé ó ràn mí lọ́wọ́ díẹ̀ ṣùgbọ́n ìgbà tí ó dẹ̀ tún ṣówó láti máa ra oògùn yẹn lọ ó tún padà sẹ́yìn báyìí mo tí mo ń bẹ ọmọ nàìjíríà sí kọ́ rápátá gan ni ẹ̀kọ́ ń jọ nítorí ọlọ́run kọ́ bá mi wó kí n lè máa ra oògùn yẹn kí n lè rí lò kára mi lè yá kí n lè máa ṣiṣẹ́ fúnra mi torí gbogbo bùkátà pọ̀ lọ́rùn mi àwọn ọmọ mi ń lọ skul kò sí oúnjẹ kò ifun wọn ilé tí mo wà torí mi ò rówó ilé san láti gbà tára mi ò ti yá ẹsìn wọn ti ní kí n jáde kúrò nílé yẹn wọn ti gbé mi lọ sí court. Orúkọ mi ni Mrs. Oloye, èmi níyàwó wọn. Láti ìgbà tí sickness wọn yẹn ti bẹ̀rẹ̀, a bẹ̀rẹ̀ láti hospital ní Lut. Ìgbà ta bẹ̀rẹ̀, wọ́n ní ká lọ ṣe test, ká ṣe gbogbo everything. A ṣe gbogbo test, àárí kankan nínú test, ta bá ti gbé test lọ sí ọ̀dọ̀ doctor. Wọ́n á wò títí, àwọn doctor yẹn máa pera wọn jọ. Wọ́n á wo gbogbo everything, wọ́n á ní wọn rí kankan. Wọ́n á fún wa lóògùn, àtúpadà lọ. A ṣáà ń lọ sí Lut yẹn every 2 weeks la máa ń lọ sí Lut. Oògùn ta dẹ̀ ń rà ní ibẹ̀ yẹn kì í ṣoògùn kékeré
ta mata fun wa ni lutu aba ta ma ti dele a ma logun yen to ba tun ti di 2 weeks a tun ma pada moto ta n gbe lo lati bi bayi lo si lutu o ma gba 77000 naira lowo wa aburu ni bi ta wa ni yana paja side o ma gba 77000 naira lowo wa fun 2 weeks yen so gba ti gbogbo yen to die down gbogbo awon church member ton ran wa lowo nkan kan be yen gba to doju etan won ni ka ma gbe lo silu gba ta de Ondo state ni Akure gba ta de be a gbe lo si hospital a tun bere test mi tori gbogbo test ta se lati bi bayi ko si kan kan ton gba lowo wa nibe a ise bere test ti won fresh nbe ni tori lori gbogbo sickness ati ta ka ta ni ati ta plot ti wa gbogbo everything te a ni ohun lati ta ibi ta n gbe yin sin bayi won tun ti fun wa ni iwe pe ka jade nbe even gan ti gbe wa lo si human rights so this month yi na fun wa pe ka jade ninu ile ko te wa si ten kobo mo won dawo jeun fun wa ni even gan pe owo ta je pe awon yonde fun wa pe ka sa gbe won jade awon ofe wa ninu ile mo so lati igba yen ni school awon mi ti ri segesege won lo school dede mo ngba ta rowo school fees ta ri san won ti le won igba ti school tun wa bere nsin bayi ni awon church member wa no tun lo ba mi be won ni school pe kan je ka awon mo yen ma wa pe a ma san owo yen na fi join won pada ni school bayi nsin ataro nsin mi ti rowo fun won lo nje o mo si n woju olohun ni o 2021 ni January won fun wa ni second week pe ka jade ni January so ki gbogbo omo Nigeria ko jo ko ran wa lowo tori mi mo bi ta fe de si mi mo bi ta fe lo ko ye mi rara ati jeun awon omo mi gan wahala ni ise temi na de nse elu obe ni mo nta ati gba sickness yen ti mo tin kakiri gbe won kakiri mi o raye taja mi mo mi o le se kokon mo mo n joko ti won ni o ti di pe ta ba tete gbe won lo si toilet ti ba re ni support mi ko ba mi gbe won tori mi le da won gbe lati le won ma ya gbe sara ni emi ni ma tun ko ma tun fo ton ba de fe to bayi won ma gbin gan ni gbigbin yen le ju bi pe eyan fe bi pe obirin fe bi mo ni a de mo kan ta fe se si gbogbo yen mi re ni kokon mo gbogbo ebi o ti su gbogbo ebi won ti da mi da kan ti mo n fe ni pe ka mo Nigeria kan jo kan ran mi lowo nipa ogun ti oko mi ma ma lo lati da won pada si hospital na ki gbogbo mo Nigeria kan jo kan sanu fun mi iranlowo won ni mo n fe mi le ni kokon o ko se n ti mo ni o kan jo tori Olorun.